ọ̀rọ̀ ipò tí ènìyàn wà, ipò táwọn Júù wà, ipò táwọn Hélínì wà, ipò táwọn Gẹ́táì wà, ó bẹ̀ sí sọ ní oríṣiríṣiríṣiríṣi. So ìgbà yẹn ló fi wá conclude nígbà tó máa sọ. So gbogbo àwọn ìgbéraga àwọn Júù wípé àwa la yàn sọ́tọ̀, gbogbo ẹ̀ pápátá ló fọ́ balẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n ti sọ pé kò sí Ọlọ́run, tí Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra wọn, oríṣiríṣi àwọn bẹ́ẹ̀. Ó sọ nípa àwọn kèfèrí pọ́nbélé. Lẹ́yìn ìgbà yẹn ó wá lọ sí ọ̀dọ̀ àwọn Júù gangan fúnra ara wọn. So àwọn tó dúró lórí òdodo ara wọn. So at the end of the day, the conclusion ni wípé tẹ́ bá wo ìwé Romans chapter 3 verse 23, what was the conclusion? All have sinned and fall short of the glory of God. Àbí kí n sọ tó wà nínú Bíbélì ẹ nìyẹn. Praise the living Jesus. Mo ní praise the living Jesus. That was the conclusion. Pé for all have sinned and come short of the glory of God, being justified freely by His grace through the, amen. Praise the living Jesus. So ohun tí but lẹ́yìn ìgbà yẹn àwa lọ sí iṣẹ́ tí Jésù tó ṣe, bó ṣe ṣiṣẹ́ ìràpadà, bó ṣe ṣiṣẹ́ ìgbàlà wa. Ohun tá a fẹ́ wá gbéyẹ̀wò now ó ní Christian life. Ohun tó fẹ́ tí Ọlọ́run fẹ́ sọ wá dà ní pé kó sọ wá di ọmọ ẹ̀. Nígbà tí èèyàn bá dẹ̀ wá di ọmọ ẹ̀ yẹn, in this new dispensation, àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run là ń pè ní Christians. Àwọn tó dàbí Jésù, àwọn tó ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà, àwọn náà ń pè ní Kristẹni. So a dẹ̀ wá sọ fún wa wípé Christianity is a way of life. Ayé ni. Tó bá sọ pé olè, kí ló ń ṣe? Ẹni tó sọ pé olè, tó ṣe báyìí pé olè ní owó, kí ló ń ṣe? Ó ń gbé ìgbé ayé olè, ó ń jalè. The same thing with Christianity. Once they say you are a Christian, ó ní àwọn nǹkan tó wà máa ṣe tá a fi mọ̀ pé Kristẹni ni ẹ́. So orúkọ ni ó jẹ́ title. Praise the living Jesus. When you say somebody is a teacher, kí ló ń ṣe o? Ó ń teach. Praise the living Jesus. But nípa ti teaching wọ́n lè rí ex-teacher àbí wọn kì í rí. Wọ́n ní Buhari báyìí president àbí wọ́n máa rí ex-president. Rita fi ń pè ní president ní pé a máa ṣiṣẹ́ president. So the reason why you are being called Christian is to live like a Christian. So there is Christianity, there is life of Christian. Ìgbé ayé Kristẹni yẹn gangan òun ló a máa gbé, òun ló fi ẹ̀tàtù kan fi máa pè é ní Kristẹni. Praise the living Jesus. So kì í pé kán dédé máa pè é ní nǹkan tí ó kàn sọ pé doctor, amen, ó dẹ̀ dán kankan. But Christianity ò rí bẹ́ẹ̀. So òun la fi pè é ní Christian life. Méjì báyìí ni Christian, then life for Christian. Who is a Christian? What is the life of Christian? Ohun méjì yẹn ni o. Who is a Christian? Ìwé Róòmù yẹn ti ń ba lọ. I like the summary yẹn gangan ló wá wà níbí. Ẹni tá à ń pè ní Kristẹni gangan òun la fẹ́ wá rí. Nígbà tá a bá ti wá sọ torí ìwé Róòmù yẹn ó máa ń lọ ní ṣísẹ̀ntẹ̀lé ni. Ibi tó ti wá sọ ẹni gangan pẹ̀lú gbogbo nǹkan tó ti ń ṣe àti gbogbo nǹkan tó ti sọ bó ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ àti everything, at the end of the day ó wá sọ fún wa who is a Christian. Ìgbà tó wá sá question yẹn tán ó yẹ wá sọ wípé what is the life of a kí ni life ẹ yẹ kó jẹ́. So anytime you say I'm a Christian, ó bí pé there is a life of a Christian. When you say a sinner have their own life.
tọ́yọ̀ pé ọmọ ayé lélẹ́yìí ìgbé ayé á ṣe kí ni o á wà á máa gbé ìgbé ayé ọmọ ọlọ́run á máa gbé ìgbé ayé òun ló fi ń yàtọ̀ síra tó tó bá sọ pé ẹlẹ́ṣẹ̀ àtẹni tó yẹ pé kìrìsìtẹ́nì tó kì í ṣe ẹlẹ́ṣẹ̀ tí ìwà wọn the same ẹ pé contradiction nìyẹn so it doesn't make any sense who is a Christian ẹ kí n béèrè gan who is a Christian lórí Bible study láwà pé ká want you to be a partaker who is a Christian ta ni Christiani amen pé ká summarize ẹ níbi ta ni Christiani àti bẹ́ẹ̀ Christiani mélòó ló wà ń bí no ẹ̀jẹ̀ má ju ọwọ́ nọwọ́ no ní kó ju ọwọ́ nọwọ́ bẹ́lẹ̀ okay who is a nọwọ́ sísàlẹ̀ who is a Christian ó mi pé you don't know who you are amen okay àwọn obìnrin tó wà bí ẹ nọwọ́ sókè obìnrin mo ní kó nọwọ́ sókè o tó bá jẹ́ obìnrin dìde ó mi kó mọ̀ pé obìnrin ni ẹ jẹ́ ká jókòó anita mo ní kí kìrìsìtẹ́nì tó wà bí kó nọwọ́ sókè gbogbo wa nọwọ́ sókè mo wá sọ pé ta ni kìrìsìtẹ́nì oh yeah number yes. Praise the Lord. Hallelujah. Kristẹni ni onígbàgbọ́ tó ń gbé ìgbé ayé bíi ti Kristi. Okay, praise the living Jesus. Ẹ gbìyànjú ó yá yes ẹni who is a Christian? Òun náà ti sọ yẹn. Okay, kò ní ìdìpẹ́ tó ń gba mic ẹ fún ẹlòmíì ní mic wọ́n ní wọ́n ti sọ ẹ dáadáa ó mi pé amen praise hallelujah. Ní Antioch. Okay. Nígbà tí àwọn ọmọlẹ́yìn tí wọ́n wà ní inú bí a ṣe wà yìí a rí mọ̀ pé wọ́n pè wọ́n ní Kristẹni torí pé wọ́n rí àwòkọ́ṣe Kristi nínú ayé wọn a pè wọ́n ní Kristi kékeré mo jẹ́ Kristẹni torí pé tán bá ti rí mi ìwà àti ìṣe mi á dàbí ẹni pé wọ́n rí Kristi gangan so Kristẹni ni. Praise the living Jesus. Any other contribution? Amen. Ẹ ká lọ sí ẹni tó ń jẹ́ Kristẹni gangan. Amen. Romans chapter 12 verse 1. I beseech you therefore, brethren, by the mercy of God, that ye present your body a living sacrifice, holy, acceptable unto God, which is your reasonable service. Hello, sorry, Mike, sorry. Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ́nà kí ẹ sì má dára yín pọ̀ mọ́ ayé yìí. Amen. Just verse 1. Praise the living Jesus. Mo ní praise the living Jesus. Who is a Christian now? Ẹni tó ti fi ara ẹ̀ rúbọ. Ìtumọ̀ ìrúbọ ni wípé o ti fi gbogbo ẹ̀ fún Ọlọ́run. Ẹni tó bá ti fi ara ẹ̀ rúbọ, ẹni tó fi ara ẹ̀ rúbọ sí ẹni pé o ti di tiẹ̀ pátápátá. You now belong to him. Gbogbo ayé ẹ, ìṣe ẹ, gbogbo nǹkan tó ní. Praise the living Jesus. Nígbà tí Adam ní ọgbà Édẹ́nì, ta ló ní Adam 100%? God. Ọlọ́run ló ní Adam 100%. Tí ẹ ló ń ṣe. Adam ò ní ẹlòmíràn, kò mọ ẹlòmíràn, kò mọ èṣù, kò mọ Ọlọ́run mìíràn, kò sí kankan tó mọ̀ ju Ọlọ́run ló ṣe kí ni o, tí Ọlọ́run ni. Ó tán pè ní kìrìsìtẹ́nì ẹni tó dá kìrìsìtẹ́nì ẹni tó jẹ́ pé ó ti di ti Ọlọ́run pátápátá. Ó ti fi ara ẹ̀ rúbọ àyè mímọ́ tàbí pé he has said to God ó lè to God. Ó náà pè ní kìrìsìtẹ́nì.
so ó ti fi ara ẹ̀ rúbọ kí ni o àyè mímọ́ eléyìí tó jẹ́ kí ni wọ́n dẹ̀ pé o holy sacrifice irú ẹnìyẹn ó ti fi ayé ẹ̀ fún Jésù dẹ̀ gba ayé ẹ̀ so ti Jésù nìkan báyìí lẹ́yìn Jésù kò sí nǹkan mìíràn ó ti dà ti Ọlọ́run pátápátá ẹnìyẹn náà ń pè ní kìrìsìtẹ́nì ó là ń pè ní ọmọ Ọlọ́run ó ti di ọmọ Ọlọ́run gbogbo bọ́dì ẹ̀ soul ẹ̀ spirit ẹ̀ everything they have laid everything on the altar yàrá mọ̀ pé irú ènìyàn bẹ́ẹ̀ wọn kì í láìfẹ́ máa yàtọ̀ so lẹ́yìn ìgbà yẹn after twenty describe who is a Christian níbí wọ́n ṣe wàá sọ pé the life a Christian should live life a Christian should live yẹn ló wá bẹ yẹn làwọn bẹ sí wa máa kà láti 12 13 14 àwọn life yẹn ni I'm giving you that assignment go and read it that is the life of Christian is written there ó tán pè ní ìgbé ayé kìrìsìtẹ́nì gangan kí ni bó ló sọ pé ó wà o Roman 12 àbí ó wà ní 13 ó wà ní 14 praise the living Jesus gbogbo ẹ̀ ó wà ní 15 lẹ́yìn ìgbà tí ìwé Rome tí wọ́n sọ pé mo sọ pé it's a complete gospel ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ ó bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ tí Jésù ṣe ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbàlà ó bẹ̀rẹ̀ pẹ̀lú ó sọ̀rọ̀ nípa deliverance nígbà tó bá ṣe gba Jésù tán àwọn kan tó fẹ́ máa dìde ó sọ̀rọ̀ nípa deliverance ní chapter 7 nígbà tó dé chapter 8 nígbà tí ó sì ìdálẹ́bi mọ́ fún ẹ nítorí pé àti dárí ẹ̀ṣẹ̀ ìjà ti ṣiṣẹ́ ìgbàlà ẹ after that one ó wá bẹ̀ sí ìgbà lọ bẹ́ẹ̀ ìgbà tó wá débì gangan ní 12 ló wá sọ fún wa wípé who is a Christian ẹni tó ti fi ara ẹ̀ rúbọ ààyè mímọ́ pray the living Jesus so number one the only thing ọwọ́ ẹ̀ ó ti fi ṣe ìrúbọ ohun tó bá fi ṣe ìrúbọ o kì í lò padà ok kẹ́yìn kó mú ẹ̀wù lórúkọ Jésù o ò ní ṣe ẹbọ mọ́ ò ní ṣe ètùtù mọ́ ẹni tí ó mú wọ́n ní kó lọ mú bóyá ẹyẹlé náà ní kó lọ mú wá ó mú ẹyẹlé yẹn ó fún ẹni tó máa fi rúbọ ó rúbọ tán ṣé ó tún lè rí ẹyẹlé yẹn lò pray the living Jesus ẹni tó fi rúbọ sí yẹn òun ló máa lò fún nǹkan tó bá fẹ́ lò ó fún tó bá fi ara ẹ rúbọ ààyè mímọ́ fún Ọlọ́run láwa máa lò ẹ́ irú ọwọ́ tó fi ṣe ìrúbọ ààyè mímọ́ náà èṣù ò lè ya lò mọ́ èṣù ò lè lò ó mọ́ ó lè kí bọ ẹ̀ṣẹ̀ mọ́ ó lè fi gbá èèyàn létí mọ́ ẹni tó ti fi sílẹ̀ tó ti fi ṣe ìrúbọ ààyè mímọ́ náà ó lè fi ṣépè ó lè fi sàásọ ó lè fi assassinate ènìyàn because ó ti fi ṣe ìrúbọ lẹ́sìn kágbà pé nígbà tí Ọlọ́run sọ pé kí Ọlọ́run kó fi Abraham tí Ọlọ́run sọ fún Abraham pé kó fi Áísákì rúbọ kó fi Áísákì rúbọ tán ṣé ó tún lè mú Áísákì lọ sílé ó tún lè lọ máa pè é ní ọmọ òun ó tún lè wá lọ máa lò ó bí ó ṣe fẹ́ tẹ́lẹ̀ rárá ó ti sacrifice ẹ̀ ní ọkàn ẹ̀ ó tó ń pè ní kìrìsìtẹ́nì nìyẹn o amen so you don't have ayé ìwọ kọ́ ló ní ayé yẹn mọ́ ìwọ kọ́ ló ní so o lè lò bó ṣe fẹ́ o lè ṣe bó ṣe fẹ́ o lè ní bó ṣe fẹ́ a ti sọ fún wa níbí praise the living Jesus mo ní wọ́n sọ ìtàn yẹn fún wa amen ó yà pé pásọ Gíwá ló sọ pé ẹni tó wà nínú ship tó wọ́n ń ta kíní tẹ́tẹ́ tó máa ta bí kíní tí wọ́n ń ta yẹn amen wọ́n ní kó wá jọ ẹ̀ wọn ó ní kò sọ́wọ́ tó o máa fi ta ṣe bí ọwọ́ ẹ̀ là ń wò yìí ọwọ́ ẹ̀ là kí ni mo sọ ọwọ́ ẹ̀ là ó ní kò sí ọwọ́ ó ní kò sọ́wọ́ tó o máa fi ọwọ́ tẹ̀ ń wo èmi kọ́ lónìí mo ti fi ṣe ìrúbọ Ọlọ́run èmi kọ́ ló ní ọwọ́ tẹ̀ ń wo èmi kọ́ ló ṣe kí ni o èmi kọ́ ló ní ó ló mi ò lè fi ta tẹ́tẹ́ mọ́ ó lójú kan tí mo lè fi ṣe ẹni tó wá ń gbé inú mi báyìí òun ló ní ó dẹ̀ lójú nǹkan tó lè approve pé kí n ṣe ó tán pè ní Christianity nìyẹn o
àwọn tó ti fi ara wọn rúbọ àyè mímọ́ láti orí tí dé ẹ̀ka nẹ̀ẹ̀sẹ̀ èrò inú wọn máa yàtọ̀ pé wọn tí wọ́n ṣe á máa yàtọ̀. Praise the living Jesus. It can be a life that is unfair, a life that over his body as dead to sin. Number one ni pé ó ti kú sí ẹ̀ṣẹ̀ àbí nǹkan méjì ìkíní ẹyọkan ni mo ní ẹyọkan ni omi báyìí ẹyọkan ni. Praise the living Jesus. Kò lè wà níbí kó dẹ̀ tó wà níbí. Amen. Immediately tó fi ara ẹ rúbọ fún ẹbọ àyè bí wọ́n fún Kristi yẹn nínú ìjọba òkùnkùn kí ló ṣe o ti ṣe aláìsí. Sátánì ò lè lò ẹ́ mọ́, èṣù ò lè lò ọ́ mọ́. Tọ́lọ́run bá fẹ́ lo àwọn ènìyàn ta ló máa lò? Àwọn ọmọ tiẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀. Tí èṣù bá fẹ́ lo àwọn ènìyàn ta ni èṣù máa lò? Ọmọ èṣù lè èṣù máa lò. Tó bá ti rí ẹ lójú ohun tó sọ pé ìwọ ló ń gbégún tó lọ àtọ ọmọ èṣù sì ni ẹ́ o lè ṣu ṣe gbégún sórí ẹ̀ tó fi sọ pé kó máa léèyàn kiri lójú oorun. O kẹ́tìkẹ́ tí mo sọ náà ohun tí èṣù wa lè ṣe fún ẹni pé ó lè wá máa tempt ẹ kó máa dán ẹ wò láti pé kó lè dá ẹ padà. Ọlọ́run ò kì í lo ọmọ èṣù. Pray fún ògo ẹ ni mò ń sọ yìí o. Ó lè lo ọmọ èṣù gẹ́gẹ́ bí pàṣán òun náà tún jìyà tiẹ̀. Gbogbo àwọn tí Ọlọ́run lò láti fìyà jẹ àwọn ọmọ Ísírẹ́lì kí ni wọ́n tún ṣe o? Ọlọ́run tún punish wọn padà. Ìyẹn yàtọ̀. Praise the living Jesus. Bọ̀tọ́ náà bá fẹ́ lo èèyàn fún ògo ẹ̀ wọ́n fẹ́ ṣe evangelism wọ́n fẹ́ ṣe àwọn olóma lo àwọn ọmọ tiẹ̀. Ìmídìí tó fi ara ẹ tó mú ara ẹ ó mi pé o kúrò ní ọ̀dọ̀ Sátánì ó wá sí ọ̀dọ̀ Ọlọ́run ó fi ara ẹ rúbọ àyè mímọ́ ó ti sọnù níbì kan wọ́n ti rí ẹ̀hẹ́ níbì kan ó ti ṣe aláìsí níbì kan ó ti wá wà láàyè ní ibì kan. So a life that is dead to sin ayé yẹn ó ti kú sí kíni o sí ẹ̀ṣẹ̀ an instrument of righteousness. Amen. In the table of Holy Spirit. Ẹ ká wo ibi mo fẹ́ ká wo a fẹ́ wo àwọn tá à ń pè ní Kìrìsìtẹ́nì gan àwa bẹ̀ sọ wa máa wo láìfù wọn ẹ̀ la máa rí ní ìwé Roman 12 náà láti bẹ̀ sí ń kà á ọ̀dẹ̀ yẹ ká ìwo ẹni tí à ń pè ní Kìrìsìtẹ́nì. Ìwé Kọ́ríńtì kìíní 1 Corinthians chapter 6 15 and 19. Ní ara yín. Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi ni ara yín ṣe. Ǹjẹ́ èmi ò wá mú ẹ̀yà ara Kristi kí èmi kí ó sì fi ṣe ẹ̀yà ara àgbèrè bí kí a má rí tàbí. Ẹ ti praise the living Jesus. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Romans chapter 6. 1 Corinthians 6:15. Ẹ ká tún ka 19 sí 19. Tàbí 15 and 19 yes. Ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yes tí ń bẹ nínú yín tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin kì í ṣe ti ara yín. O wá lè lo ayé ẹ bí o ṣe fẹ́ náà. Àwọn tó ń pè ní Kìrìsìtẹ́nì nìyẹn o. Ìyẹn tó lè ṣe ìfẹ́ inú ẹ̀ ẹni tó lè lo agídí ẹni tó lè máa consider ọ̀rọ̀ Ọlọ́run tó lè máa yiri ẹ̀ pé àbí kí n obey àbí kí n má obey. Praise the living Jesus. So ẹ ò kì í ṣe ti ara yín ẹ̀yà yẹn ó wá lè dà pọ̀ mọ́ kí ni o àgbèrè ó lè dà pọ̀ mọ́ panṣágà torí pé o ti fi ṣe ìrúbọ o ti fi fún Ọlọ́run ìwọ kọ́ ló ní báyìí
tó wá wù mí mo ṣe lè irú ẹni kìrìsìtẹ́nì tó máa sọ pé ẹni tó bá sọ pé kìrìsìtẹ́nì tó pé tó wà wù mí mo ṣe lè lo ayé mi kò tí ì òfin ẹ̀ lóyìn ní ayé ààrẹ ọwọ́ ẹ̀ ló ìwà. Praise the living Jesus. Ní ẹ jẹ́ ká wo Romans 6 yẹn kábẹ̀sí ka 6 to 11 then 13. nítorí àwa mọ̀ èyí pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o? Kìrìsìtẹ́nì là ń sọ yìí o. Christian describe. À ń sọ nípa kìrìsìtẹ́nì yes kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run kí àwa má sin ẹ̀ṣẹ̀ mọ́. ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. O tó ń pè ní kìrìsìtẹ́nì nìyẹn o. A ti parun yes. nítorí ẹni tí ó kú ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. ṣùgbọ́n bí àwa bá bá Kristi kú àwa gbàgbọ́ pé àwa ò sì wà láàyè pẹ̀lú rẹ̀. Ta la máa wà pẹ̀lú ta ni o? Pẹ̀lú Kristi yes. nítorí àwa mọ̀ pé bí a ti jí Jésù Kristi dìde kúrò nínú òkú kò ní kú mọ́ ikú kò ní ipa lórí rẹ̀ mọ́ nítorí ikú tí ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan nítorí wíwà tí ó wà láàyè sí Ọlọ́run bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀. ok bólú ẹ̀ka vaskili ẹ̀ka ok ẹ̀ka 10 yẹn for in that he died ẹ̀kan ni ok ó yá ẹ máa ka 11 yẹn náà yes. bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n bí ààyè sí Ọlọ́run nínú Kristi Jésù. nítorí náà ẹ má ṣe jẹ́ kẹ́ṣẹ̀ kí ó jọba nínú ara kíkú yín tí ẹ fi máa gbọ́ ti ìfẹ́kùfẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀. gbogbo ẹ̀yà ara yín ẹ ò gbúdọ̀ jọ lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ because o ṣì ní freedom láti choose yes. bí ohun èlò àìṣòdodo ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú àti àwọn ẹ̀yà ara yín. Òtítọ́ praise the living Jesus. One version of the Bible ní ẹ wò bó ṣe put here. You know that your body are part of the body of Christ. Shall I take a part of Christ's body? Okay, ìwọ jẹ́ ara ẹ̀yà Kristi. Ẹ̀yà ti ẹ̀yẹn wọ́n wá mú kúrò ń bẹ̀. Ó wá lọ join ẹ̀ pẹ̀lú àgbèrè. Ní ara ẹ̀yà Kristi, ó mì pé wàá mú ẹ̀yà ti ẹ̀yẹn kúrò ń bẹ̀. Wàá wá lọ join ẹ̀ pẹ̀lú àgbèrè. Ó tó ń sọ nìyẹn o. You are now part of the body of Christ now. Only shall I, shall I take a part of Christ's body and make of part of the body of prostitute? Prostitution not a pay fornication níbí. Prostitution. Praise the living Jesus. Sex for sale, sex for money. Outside matrimony, outside wedlock. Praise the living Jesus. The Bible call it prostitution. Ohun tó máa bẹ́ẹ̀ nìyẹn ni pé yóò tó sọ pé ó ti wà ní ara Kristi yẹn. Bodies now, one body. Oríṣiríṣi ẹ̀yà ló ṣe kí ni o ló wà ń bẹ̀. Oríṣiríṣi ẹ̀yà ló dẹ̀ ní ojúṣe tiẹ̀. Ìyẹn ni life ẹ̀yà yẹn. So ẹ̀yà tiẹ̀ yẹn ìwọ tó jẹ́ part of it yẹn ó wá mú tiẹ̀ kúrò ńbẹ̀ ó wá lọ darapọ̀ mọ́ kíni o panṣágà àgbèrè ó wá ń fi ẹ̀yà tiẹ̀ yẹn ó fi ṣe ìṣekúṣe ó ní ṣe ó possible bẹ́ẹ̀ ó dẹ̀ sọ pé ó ti fi ara ẹ̀ fún ní ẹbọ àyè mímọ́ ilé ẹ̀sẹ̀ pé wọ́n fi láìkì relationship wa pẹ̀lú Jésù pẹ̀lú ọkọ àti ìyàwó wọ́n ti di ara kan ìyàwó yẹn ti jọyìn ọkọ ó ti fi ara ẹ̀ fún kò wá lè mú ẹ̀yà ara yẹn kó tún mú lọ sí ọ̀dọ̀ ọkùnrin mìíràn yẹn náà ń pè ní kíni o
prostitution ìyẹn náà pè ní adultery. So bẹ́ẹ̀ náà ni mo fi ẹ̀ ṣe analogy, mo fi ń ṣe illustration bí o ṣe rí náà ní ara Kristi nìyẹn. wàá wá mú ẹ̀yà tiẹ̀ wàá lọ fi join pẹ̀lú àgbèrè. So ayé tí a ti kí ni o tí a ti fi rúbọ, you are put it on the altar, it's no more your own. àwọn kan tó ń pè ní Kristẹni nìyẹn. ẹ̀mí mọ́lá wà bẹ̀ sí ń darí ẹ̀. irú ayé bẹ́ẹ̀ ni à ń sọ wípé praise the living Jesus. mo ní praise the living Jesus. A light being called to be a light in the midst of darkness. kọ́tọ́ pé ayé Kristẹni nìyẹn o. ayé tá a ti mú já, ayé tó jẹ́ pé nínú òkùnkùn ayé a máa ṣe kí ni o, a máa tàn. ìyẹn náà wípé pé ìwọ ni ìmọ́lẹ̀ ayé. ìlú tí a tọ̀ lọ́sọ̀rọ̀ kò lè ṣe kí ni o, kò lè fa. You are the light of the world. ìwọ dẹ̀ ni iyọ̀ ayé. ẹni tí ayé ò bá ti yàtọ̀ sí ìgbé ayé àwọn ènìyàn kì í ṣe Kristẹni. You are not a Christian. The normal life táwọn èèyàn ń gbé òun náà ló ń gbé. bọ́n ṣe ń jẹun ló ṣe ń jẹun, bọ́n ṣe ń wọṣọ ló ṣe ń wọṣọ. Vision wọn ni vision yẹn, aspiration wọn ni aspiration yẹn. kò sí nǹkan tó yàtọ̀. attitude yẹn sí nǹkan ni bí attitude ayé ṣe rí. Amen. ẹnìkan ó béèrè question kan ní lórí WhatsApp. Amen. ó sọ mo ní amen. question yẹn ó ní pé a man came to a church. pastor dẹ̀ tí ì dé. he met the usher. usher yẹn ló bá pàdé. gbàtó dẹ̀ rí usher ó wá sọ pé I want to see the pastor. ó wá sọ pé kò tí ì dé. kíní yẹn ó rán ó bí iyọ̀ náà kọ sẹ́yìn yẹn ó ṣe ó pààkì ẹ̀bẹ̀lẹ̀. tí pastor bá ti dé bá mi fún ní iyọ̀ yìí. Amen. gbàtó wá lọ ó wá kí ọwọ́ bọ̀ àpò ẹ̀ ó wá ka owó ó fún ní 10,000 pé tiẹ̀ lélẹ́yìn o iyọ̀ ni kò fún pastor o but this 10,000 I give it to you. Praise the living Jesus. gbàtí pastor dé ó wá lọ bá lọ́fíìsì ẹ̀ pé ẹ sà one visitor came o and this what he gave me 10,000 naira. ó dẹ̀ sọ pé fún ẹ ní iyọ̀ ẹ. pastor wa wo ni ó ní what ó ní kò possible. visitor tó yẹ pé èmi ló wá fún ẹ ní 10,000 èló náà fẹ́ ta iyọ̀ tó wà lọ́wọ́ ẹ̀. ó ní kò possible. ó ní òjíṣẹ́ ẹ̀ dáadáa pé ó lè ní ẹ́. you did not deliver the message very well. He said it is not possible. wọ́n sọ pé èmi náà ní kó fún ní 10,000 bóyá ọkàn fi iyọ̀ dáàṣì ẹni bóyá gba 10,000 lọ́wọ́ ènìyàn tó fún níyọ̀. Amen. sábìsì ọjọ́ yẹn ó ṣàrí bákan lọ́wọ́ ó ṣà ń ronú sí. ó dẹ̀ mú sọ́ọ̀tì yẹn lọlé. ìgbà tó máa délé ó kàn sọ pé kò ń jà àṣé dọ́là ni wọ́n páàkì sínú ẹ̀. Praise the living Jesus. dọ́là ni wọ́n ó ti ṣe tó jẹ́ pé ó lè mọ̀. Praise the living Jesus. ìbéèrè báyìí ni wípé ṣọ́ọ̀ṣà á lọ wọ́n jẹ́ kí n sọ báyìí o. Praise the Lord. Amen. Praise the living Jesus. Do you know part of the Christian life ni wípé you don't overcome evil with evil. No, gbàdá bá bẹ̀ sí ká Christian life yà mọ̀. Praise the living Jesus. ṣé amúlọ́sọ̀dọ̀ pastor báyìí pé ṣé olùbẹ̀ nǹkan tán ní ẹ̀jẹ̀ kí ló máa ṣe tó bá yẹ pé ìwọ. That is a debate. ẹ yẹ ká nà wọ́n sókè. Yes, hallelujah. sọ fún pastor wípé nǹkan tó kọ sí mi lọ́wọ́ lẹ́ẹ̀kan dọ́là ni wọ́n package sínú ẹ̀ wọ́n ti kọ́ sí mi lọ́wọ́. Okay. Amen. ẹ wá wò bó ṣe sọ fún wa ṣe o. Pastor nǹkan tó kọ sí mi lọ́wọ́ lẹ́ẹ̀kan
dọ́là ni o. Amen. Praise the living Jesus. Yes, oh yeah. Kí ni, what will you do? praise the lord. Hallelujah. Amen. irú nǹkan bíi eléyìí ní ànágbà tèmi àtijọ́ ẹ̀ tá a lọ sọ́jà ó fẹ́ ṣẹlẹ̀ so a sílẹ̀tì ọjà yẹn bá a ṣe sílẹ̀tì ẹ̀ tán ó wá ní ìkan wà ń bẹ̀ pé kì í ṣe ara ẹ̀ ó wá dá padà ìgbà tó máa dá padà mo ní ara ẹ̀ ní ó ní kì í ṣe ara ẹ̀ ṣẹ́rí ìgbà tó máa wá dá padà tán ó wá páàkì ẹ̀ pẹ̀lú another 13 ó wá jẹ́ 14 ó dẹ̀ páàkì ẹ̀ mọ́ ọjà wa praise the lord so jọ́ọ̀ ti dọ́dọ̀ ẹ̀ lánàá gan tí ò lé àárọ̀ yìí tí ò bá mo wá ní tí ò bá ti bá kó má fún àwọn ọmọ ẹ̀ torí wọ́n lè yọ kúrò lára ọjà yẹn pé tá a bá ríra pé màá fún praise the lord. Èló ni kíní yẹn, èló ni price kíní yẹn? ẹyọ kan yẹn 300 times 14. But $1,000,000 là ń sọ yìí o. Ẹ ṣe ó ó praise the try. lord tó bá jẹ́ mi ní praise the lord tó bá jẹ́ mi ní bí èsì pé gbogbo àìṣòdodo ó ní ẹ̀ṣẹ̀ ni màá return ẹ̀ fún pásítọ̀ ìyà yẹn á wá sí orí pásítọ̀ kì í ṣe orí mi ló máa wá sí ẹ̀ṣẹ̀ yẹn á wá sórí. Praise the Lord. Amen. Àti rí ìdáhùn. Amen. Àti rí ìdáhùn méjì. Amen. Brother ẹ sọ wípé òun á lọ sọ́dọ̀ pásítọ̀. Ohun tó kọ̀ sí mi lọ́wọ́. Mo láìkí language yẹn. Wọ́n kì í ṣe Yorùbá ẹ̀ bó ṣe gbé jáde o. Ẹ̀yin Yorùbá gan ẹ̀kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kì í ṣe Yorùbá. Ó ní ohun tẹ́ kọ̀ sí mi lọ́wọ́ lẹ́ẹ̀kan dọ́là ni mo ti ti lọ́wọ́. Ó sọ pé èyí náà fún ẹ èmi náà fún lélẹ̀. Ó ní wàá kàn lọ sọ fún ni pé ẹnìkan náà sọ pé ó ní testimony ló ti máa gbọ́. Praise the living Jesus. Mo ní praise the living Jesus. Amen. Neither yield your member as an instrument of unrighteousness unto sin, regardless of the circumstances, but yield yourself unto God as those that are alive from the dead, and your member an instrument of righteousness unto God. Jésù àná wà lọ́wọ́. Ẹ jẹ́ ká máa bá a lọ. Ìgbà tá a bá ń ka Christian life. Mo ní ìgbà tá a bá ń ka Christian life lọ ẹ̀ á mọ̀. We are talking about a life that has been yielded to Christ. Giving. Number one ni pé kò sí nǹkan tó jọ́ lójúmọ́. Amen. Owó ò lè control ẹ̀. Ipò ò lè control ẹ̀. It cannot compromise because regardless of the amount of the money. The pastor have done evil. You will not repay it with an evil. Ó wà ní gbogbo ẹ jẹ́ ká bẹ̀ sí kà á lọ. Jésù á ràn wá lọ́wọ́. We are talking about Christ, Christian and Christian life. Jésù á ràn wá lọ́wọ́. A life kí la pè Christian kí la pè ní Christian ni o. Ẹni tó ti fi ayé ẹ̀ ṣe ìrúbọ ayé mímọ́. Praise the living Jesus. The life is now live. Òǹkọ́ ló ń gbé bí kò ṣe Kristi tó ń ṣe kí ni o tó ń gbé nínú ẹ̀. Ǹjẹ́ àmọ́ pé gbogbo decision tá à ń tèkì àwọn fúnra là ń tèkì ẹ̀ bí mo ṣe máa ṣe lélẹ́yìn. Owó mi dé nìyẹn. Is it Christ that is speaking in you? Amen. Tí Christ tó bá fẹ́ tí Christ tó bá fẹ́ avoid the shitty. Ṣó yẹ kó bọ́ ògùn ẹ̀ sílẹ̀ kó wá fi àwọ̀ ẹrú wọ̀ don kó deny ara ẹ̀ position tó yẹ kó occupy as one of the Trinity ó deny kò dẹ̀ rí gẹ́gẹ́ bíi pé wọ́n ṣìtì òun during that time ó fi ara ẹ̀rú bọ ó dà slave ṣé pé body that conscience that burden of conscience orí pásọ̀ yẹn ló wà náà òun fẹ́rẹ̀ lá máa bá gbogbo ẹ̀ yìí. Amen. Tí Holy Spirit tó bá convict yẹ ìsàlẹ̀ kan jọ kún owó yẹ àbí kó fún ní substantial one. Amen. Jésù á ràn wá lọ́wọ́. O ní rí àjálù ibi o. Tó bá sọ pé òun rírú àjálù owó bẹ́ẹ̀ tí iná Ọlọ́run ò dẹ̀dí sí. Ọ̀rọ̀ tó owó yẹn máa dá sílẹ̀ owó yẹn lè má lè ka. Àbí ẹ̀ o mọ̀.
ọ̀rọ̀ tí owó máa dá sílẹ̀ ọwọ́ owó lè má ṣe kí ni o ó lè má lè ka tẹ́nìkan bá ṣẹ̀ ẹ́ tó bá ṣe ibi sí ẹ ó lè sọ pé òun lówó ní ẹ̀ sọ pé òun lè ní ó lè sọ pé òun ní collection ó mọ chairman local government ẹni tó mọ gómìnà ńkọ́ ó mọ gómìnà ẹni tó mọ president ńkọ́ ó mọ president ẹni tó mọ ẹni tó ju president lọ ńkọ́ ibi tọ́lọ́ ti máa sáàfù ẹ̀ kò sí bó mọ president ò ní lè help ẹ̀ amen ọlọ́run adẹ́gbẹ̀sẹ̀ lára ọ̀tá ẹ̀ lórúkọ Jésù tí ẹni pé kó jẹ́ olóòótọ́ amen. ẹ yẹ ká wo 2 Corinthians 4:4 a sì ń sọ̀rọ̀ nípa who is a Christian now. nítorí èmi kò mọ ohunkóhun. 2 Corinthians 4:4 yes. nínú àwọn ẹni tí ọlọ́run ayé ti sọ. ayé àbí. nínú àwọn ẹni tí ọlọ́run ayé ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú kí ìmọ́lẹ̀ ìyìn rere Kristi tí ó lógo ẹni tí í ṣe àwòrán ọlọ́run kí ó má ṣe mọ́lẹ̀ nínú wọn nítorí àwa kò wàásù àwa tìkára wa bí kò ṣe Kristi Jésù Olúwa. ó ti tó 4:4 yẹn tiẹ̀ ni ẹ ká wo 1 John 5:19. àwa mọ̀ wípé yes ẹni Christian là ń sọ yìí o àwa mọ̀ wípé. ti Ọlọ́run ni wá. ti Ọlọ́run ni wá. àti gbogbo ayé ni ó wà ní agbára ẹni búburú ni. bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn o mo lá máa dictate sí wọn. only we know that we belong to God even though ṣe rí language yẹn the whole world is under the rule of the evil one. so Christian ibẹ̀ yẹn ní ká lọ ṣiṣẹ́ lé lórí o àmọ́ èyí Christian ṣé mo ti fi ara mi rú ẹbọ àyè mímọ́ tó jẹ́ ìtẹ́wọ́gbà that's your reasonable service ẹni tí ò bá ti dé ìkórìtà yẹn tó ti fi ara ẹ̀ tó fi ṣe ìrúbọ àyè mímọ́ is not yet a Christian o ó sì ní control lórí ara ẹ̀ ó sì ní control lórí ẹ̀yà ara ẹ̀ decision ó ì lè control ẹ̀ ó ì lè decide nǹkan tó o máa ṣe. ẹ wo Jésù it was a total submission. so afẹ́ ká wá number another thing lẹ́yìn ìgbà yẹn ẹ jẹ́ ká verse 2 now Roman 12 flower ohun kìíní tá a kọ́kọ́ rí ní ẹni tá a lè pè ní kìsẹ́ ni pé ẹni tó fi ara ẹ̀ rúbọ àyè mímọ́ ìkejì ni wípé and be not conformed to this world. kí ẹ má sì dára yín pọ̀ mọ́ ayé yìí. ẹ ti wá gbọ́ bẹ́ẹ̀ yan kìsẹ́nì nìyẹn o yes. ṣùgbọ́n kí ẹ paradà láti dá titun ní ìrò inú yín. ẹ máa gbọ́ ìrò inú wa yes. kẹ́yìn kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára tí ó sì ṣe ìtẹ́wọ́gbà tí ó sì pé. ìgbésẹ̀ kejì nìyẹn ó ti fi ara ẹ̀ rúbọ àyè mímọ́ amen. ìkejì ni pé be conformed only you have to a life that has been transformed. So transformation will mean to renew your mind so that and that of your vision, values, plan are governed by God revelation. Nípa ìfihàn ní gbogbo nǹkan tó a máa ṣe vision ohun tí mo fẹ́ ṣe plan mi ohun tí mo fẹ́ ṣe lélẹ̀ ohun tí mo fẹ́ ṣe lélẹ̀ kí la máa darí ẹ o Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run Jésù á ràn wá lọ́wọ́ mo ní Jésù á ràn wá lọ́wọ́ the eternal truth rather than by the word temporal and the deceiving pattern. So irú ẹni tá à ń pè ní Kristẹni nìyẹn a fẹ́ wá wo àwọn ìgbé ayé tí Kristẹni yẹn ní láti wá máa gbé now the life of Christian. mo mẹ́ka wá bẹ̀ sí ká 12 yẹn lọ a máa mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan yes 13 no 3 sorry verse 3. ǹjẹ́ mo wí fún olúkúlùkù ènìyàn tí ó wà nínú yín nípa oore ọ̀fẹ́ tí a fi fún mi
kí ó má ṣe ro ara rẹ̀ ju bí ó ti yẹ ní rírò lọ ṣùgbọ́n kí ó lè rò níwọ̀ntúnwọ̀nsì bí Ọlọ́run ti fi ìwọ̀n ìgbàgbọ́ fún olúkúlùkù. Praise the living Jesus. Christian life lẹ́ni pé ó máa mọ ìwọ̀n ara ẹ̀, ó mọ nǹkan tó lè ṣe, ọwọ́ ní láti mọ nǹkan tó lè ṣe tí ẹsẹ̀ ò lè ṣe, ó ní láti mọ nǹkan tí ẹsẹ̀ lè ṣe tó òun ọwọ́ ò lè ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ ló lè gbé ìgbé ayé ìtẹ́lọ́rùn. So area of giftedness of that person kì í yẹ pé kí inú wa máa bí ẹ sí, kí gbogbo wa máa envy ẹ, ibi tó wàá mọ the faith tí Ọlọ́run fún ẹ, grace tí Ọlọ́run fún ẹ, ò ní ṣe jù bẹ́ẹ̀ lọ. Area of your grace yẹn ibẹ̀ lọ àti máa ṣe kí ni olùwà àti máa operate. Inú yà á dẹ̀ máa dùn sí àwọn tó tún ṣe ní other period, àwọn tó tún ṣe nǹkan mìíràn. You are just part of the body. You are not the whole body. O ti nírò tiẹ̀. Amen. Kójú sọ pé òun ni kán máa fi ṣe ẹsẹ̀ rìn náà. Ẹ̀ẹ̀kan tó bá ti lẹ̀ mọ́lẹ̀ ṣé kò ní fọ́? Ó máa fọ́. We are talking about Christian life now. Yes, ẹ máa kà á lọ. Nítorí gẹ́gẹ́ bí àwa ti lé ẹ̀yà púpọ̀ nínú ara kan. Ẹ ti wá gbọ́ bẹ́ẹ̀ yẹn Christian life ni o. Ṣé ọwọ́ ní life tiẹ̀? Èékánná gan ní nǹkan tó ń ṣe. Gbogbo ẹ̀yà ara have to live their own life. Wọ́n ti design ẹ̀ síbẹ̀. Yes. Tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà. Bẹ́ẹ̀ ni àwa tí a jẹ́ púpọ̀ a jẹ́ ara kan nínú Kristi àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. Ǹjẹ́ bí àwa sì ti ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́. Ṣé ti gbẹ́ yẹn o? Oníkàkù ló ní ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn tiẹ̀. Ẹ̀bùn tiẹ̀ ni kò discover kò develop ẹ̀. Discover your gift and develop it and improve on it. Praise the living Jesus. Eléyìí tó ń ṣe tí ní gbogbo èèyàn máa ń dùn. Eléyìí tó ń ṣe tí àwọn ènìyàn tí wọ́n máa ń receive revelation. Eléyìí tí àwọn èèyàn máa ń ṣe tó máa ń motivate. Eléyìí tí àwọn èèyàn máa ń ṣe tó jẹ́ pé iye wọn máa ń ṣí tó máa ń rí ìyanu ìyẹn gangan. Oníkàkù ló ní ẹ̀bùn tiẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà ara. As a Christian, part of the body, you have your own life to live. Amen. Ọlọ́run ní ṣe ẹ́ ní òkú ẹ̀yà ara. Mo ní Ọlọ́run ní ṣe ẹ́ ní òkú ẹ̀yà ara. Yes, ẹ máa kà á lọ torí we have to read a lot of passage but mo ti sọ fún wa wípé ní ìkórìtà tí Roman dé yìí o lẹ́yìn ìgbà tó ti describe nǹkan tá à ń pè ní Christian kí ló wá ń sọ o the type of life a Christian should live tá a fi mọ̀ pé Christian lélẹ̀ ẹni tí fi ara ẹ̀ rúbọ ààyè mímọ́ ẹni tí da Kristi. Yes. Bí ó ṣe ìsọtẹ́lẹ̀ ni. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Tó bá ti jẹ́ pé àsọtẹ́lẹ̀ ni Ọlọ́run fún ẹ yes. Kí a máa sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́. Má kọjá àyè ẹ o. Bí ìwọ̀n ìgbàgbọ́ tí a fún ẹ yes. Tàbí iṣẹ́ ìránṣẹ́. Kí a kọjú sí iṣẹ́ ìránṣẹ́ wa. Tàbí ẹni tí ń kọ́ ni. Tí ó kọjú sí kíkọ́. Tàbí ẹni tí ó ń gbani níyànjú. Sí ìgbìyànjú ẹni tí ó fi fún ni kí ó máa fi inú kan ṣe é ẹni tí ó ń ṣe olórí kí ó máa ṣe é lé ojú méjèèjì ẹni tí ń ṣàánú. ok wọ́n lè fojú kan ṣe but ojú méjèèjì náà ni kó máa fi ṣe o yes. ẹni tí ń ṣàánú kí ó máa fi inú dídùn ṣe é. yes. kí ìfẹ́ kí ó wà ní àìṣẹ̀tàn. ẹ máa gbọ́ this is the life of a Christian. Ìfẹ́ á wà ní àìṣẹ̀tàn yes. Ẹ máa ta kété sí ohun tí ń ṣe búburú. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ẹ ta kété sí ohun tí ń ṣe búburú yes. Ẹ fara mọ́ ohun tí ń ṣe rere. Orí gbogbo kí ni foundation ti gbogbo eléyìí ta bíìdì ẹ̀ lé lórí o. Ẹni tó ti fi ayé ẹ̀ ṣe ìrúbọ àyè mímọ́. Ẹni tí ò bá ṣe yẹn kò lè ṣe o. A life only devoted to God, yielded to God. Yes. Ní ti ìfẹ́ ara ẹ máa fi ìyọ́nú fẹ́ràn ara yín ní ti ọlá ẹ máa fẹ́ ẹnìkejì yín ṣáájú. ṣé wọn pé àbí ta ló sọ pé kò fi ṣáájú o ẹnìkejì ẹ even though onírè àti ẹ tó wà good wàá tún máa
wàá tún máa pọ́n ènìyàn sísà yìí tó bá kọrin tó bá teach tó bá ṣe gbogbo ẹ̀ kì í ṣe pé kí inú máa bí ẹ. yes. ní ti iṣẹ́ ṣíṣe ẹ má ṣe ọ̀lẹ ẹ má ní ìgbólé ọkàn ẹ má ní ìgbóná ọkàn ẹ máa sin olúwa ẹ máa yọ̀ ní ìrètí ẹ máa mú sùúrù nínú ìpọ́njú ẹ máa dúró gangan nínú àdúrà. ẹ máa gba ṣé ẹ ti gbọ́ ìgbé ayé kìrìsìtẹ́nì nìyẹn o ṣé wọn pé náà kìrìsìtẹ́nì ti tá à ń sọ báyìí ni pé wọ́n ti remove tribulation wọ́n ti remove persecution kúrò wọ́n ti remove affliction kúrò ní christianity ìgbádùn ní gbogbo ẹ̀ but kí ló ń sọ ń bí yìí o rejoice ní kíni o in hope nínú kíni ẹ̀ka. ẹ máa yọ̀ ní ìrètí. ẹ máa yọ̀ ní ìrètí. ẹ máa mú sùúrù nínú ìpọ́njú. ṣé bíbélì sọ pé ìpọ́njú máa wà bí kò ní sí ìpọ́njú náà nígbà tí wàá wà kí ló sọ pé kẹ́ ẹ máa ṣe o ẹ máa yọ̀ nínú ìpọ́njú yes. ẹ máa dúró gangan nínú àdúrà. nínú àdúrà. ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́. ènìyàn mímọ́. ẹ fi ara yín fún àlejò ìṣe. àwọn nǹkan tí this is a Christian life. This what? A Christian life. ó pọ̀ o ẹ máa kà á lọ yes. ẹ máa súre fún àwọn tí ń ṣe inúnibíni sí yín. ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o wọ́n tó sọ pé pásọ̀ ò ní gbé padà àwọn tó ṣe inúnibíni sí yín ẹ máa súre fún wọn. This is a Christian life. Christian life là ń sọ o and Christian life is to be lived by a Christian. a dẹ̀ ti sọ pé Christian ẹni tó ṣe kí ni o tó ti fi ara ẹ̀ rúbọ ààyè mímọ́ ẹni tí ò conform pẹ̀lú ayé ẹni tó ti transform nípa èrò inú rẹ̀ èrò ẹ̀ yàtọ̀ sí àwọn mìíràn kì í ṣe bí ayé ṣe ń ronú ló ṣe ń ronú ẹ bù ú lẹ́sẹ̀ adìyẹ dàmí lóògùn mo fọ́ lẹ́yìn oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa gbẹ̀san àjọ máa fà á ni kì í ṣe bí ayé ṣe ń ronú ló ṣe ń ronú attitude ẹ̀ sí owó sí ipò sí ọlá ó yàtọ̀ sí ti ayé yes ẹ máa kà á lọ. ẹ máa súre ẹ má sì ṣépè. ẹ má ṣépè amen praise the living Jesus wọ́n ní ká ẹ má ṣe kí ni o kẹ́ ẹ má ṣépè má ṣépè Christian life là ń sọ yìí o mo ní Christian life là ń sọ yes ẹ máa kà á lọ. àwọn tí ń yọ̀ ẹ máa bá wọn yọ̀. ẹ máa bá wọn yọ̀. àwọn tí ń sọkún ẹ máa bá wọn sọkún. ẹ máa wà ní inú kan náà sí ara yín. ẹ máa ṣe ìtọ́jú ohun gíga. ohun gíga. ẹ máa ṣe ìtọ́jú ohun gíga. ẹ má ṣe minor it yes. ẹ má ṣe ìtọ́jú ohun gíga. ẹ má ṣe tọ́jú ohun gíga ṣùgbọ́n ẹ máa tẹ̀lé àwọn onírẹ̀lẹ̀. onírẹ̀lẹ̀. ẹ má ṣe jẹ́ ọlọ́gbọ́n lé ojú ara yín. lé ojú ara yín yes. ẹ má fi búburú san búburú fún ẹnì kejì. ibi tá à ń sọ lẹ́ẹ̀kan nìyẹn o. má fi búburú san búburú fún ẹnì kejì. we are talking about Christian life. yes. ẹ má pèsè ohun tí ó tọ́ níwájú gbogbo ẹ má pèsè ohun tí ó tọ́ níwájú gbogbo ènìyàn. bí ó lè ṣe bí ó ti wà ní ipá ti yín ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. as much as possible ṣẹ́gẹ́ tí wọ́n ti kó ti possible pé àwọn kan wà ti jẹ́ pé kò possible láti live peacefully pẹ̀lú wọn kò dẹ̀ jẹ́ dídán wàá fi àwọn yẹn lẹ̀ but wàá try as much as possible as much ṣé àwọn kan wọ́n ti fi síbẹ̀ yẹn as much as possible wàá máa live pẹ̀lú peace pẹ̀lú àwọn ènìyàn. Yes, pass verse 19 yes. olùfẹ́ ẹ má ṣe gbẹ̀san ara yín. ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o yes. ṣùgbọ́n ẹ fi àyè sílẹ̀ fún ìbínú. ìbínú. nítorí a ti kọ pé olúwa wí pé tèmi ni ẹ̀san èmi ò gbẹ̀san. èmi ò gbẹ̀san. ṣùgbọ́n bí ebi bá ń pa ọ̀tá rẹ fún un ní oúnjẹ. Christian life ni o mi ò sọ pé ordinary life o. fún ní oúnjẹ yes. bí òǹgbẹ bá ń gbẹ fún lé omi mu.
Yes. ní ṣíṣe bẹ́ẹ̀ ìwọ òkú ẹyin náà lé orí má ṣe jẹ́ kí búburú ṣẹ́gun rẹ ṣùgbọ́n fi rere ṣẹ́gun búburú. kí náà ní kó fi ṣẹ́gun búburú báyìí o. rere. ó ṣe búburú sí ẹ̀ ó ń ṣe rere sí. ó ti dá wàhálà ti dé bá. ó ń lépa ẹ̀ sí búburú ó lépa ẹ̀ sí búburú. ó ń ṣépè fún ó ṣépè fún. jẹ́ pé ó ti dáràn sí ó ti dáràn. Ọlọ́run ti sọ pé tèmi ní ẹ̀san. Amen. We are talking about Christian life. Ẹ ò sọ̀rọ̀ báyìí o. We are talking about Christian life. And who say Christian? Ẹni tó ti fi ara ẹ̀rú ẹbọ ayé mímọ́ tó jẹ́ ìtẹ́wọ́gbà. That is your reasonable service. Ẹni tí ó conform pẹ̀lú ayé. Ẹni tó jẹ́ pé ó ti wà transform nípa èrò ọkàn ẹ̀. Kì í ṣe bí ayé ṣe ronú ló ṣe ń ronú. Ṣé ká kà sí? So àwọn yòókù ẹ̀ á lọ máa kà á nílé. But this Christian life nígbà tí Roman tó ti ṣeṣẹ́ dé ibì kan ó wá give summary ẹni tá à ń pè ní Christian ẹni tá à ń pè ní ọmọ Ọlọ́run. Tẹ́niyẹn bá ti wá di ọmọ Ọlọ́run ìgbé ayé tá a máa gbé. 13 láti verse 1. Kí olúkúlùkù ọkàn kí ó forí balẹ̀ fún àwọn aláṣẹ. Aláṣẹ yes. Ó wà ní ipò gíga nítorí kò sí àṣẹ kan bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọlọ́run mọ̀ sí o yan mi gbọ́ Ọlọ́run mọ̀ sí. Ó wá sọ ní pé as a Christian àwọn tó wà ní ipò kí ló ní láti sọ pé kó ṣe o you obey them. Forí balẹ̀ fún àṣẹ wọn. Yes. Àwọn aláṣẹ tí ó sì wà láti ọ̀dọ̀ Ọlọ́run lé àti ìlànà rẹ̀ wá. Ìlànà ni Ọlọ́run kọ́ ló fi jẹ́ but ìlànà Ọlọ́run ni. Ọlọ́run gan is a ruler is a leader. Ìlànà Ọlọ́run ti lànà ẹ̀ sílẹ̀ pé ká lè gbé ìgbé ayé kíni o ìgbé ayé àlàáfíà. So God will help us in Jesus' name. Yes. Nítorí náà ẹni tí ó bá tàpá sí àṣẹ ó tàpá sí ìlànà Ọlọ́run. Ìlànà Ọlọ́run ló tàpá sí. Ok ní Nàìjíríà náà kó má sí ní Ondo State kó má sí gómìnà kó má sí kọmíṣánná kó má sí ọlọ́pàá kó má sí civil defence. Tó bá ti jí inú ẹ̀ wàá máa gbégbé àlàáfíà. Ẹ ò sọ mo ní jẹ́ wàá máa gbégbé àlàáfíà. Ìlànà Ọlọ́run ni wọ́n wà níbẹ̀. Yes ẹ máa kà á lọ yes. Yóò gba nítorí náà ẹni tí ó bá tàpá sí àṣẹ ó tàpá sí ìlànà Ọlọ́run àwọn ẹni tí ó bá sì ń tàpá yóò gba ẹ̀bi fún ara wọn nítorí àwọn ìjòyè kì í ṣe ẹrú sí iṣẹ́ rere bí kò ṣe sí wọn kì í ṣe ẹrù wọn kì í ṣe ẹrù sí iṣẹ́ rere. Amen. Tó o bá ń ṣe rere tó o rú òfin àwọn aláṣẹ ò lè ṣe ẹrù bà ẹ́. O lè máa sá fún ọlọ́pàá o lè máa sọ kò sí eléyìí tó kàn ẹ́ wà á máa gbé ìgbé ayé ẹ. Yes ẹ máa kà yes. bí kò sì ṣe iṣẹ́ búburú. Àwọn oníṣẹ́ búburú ni àwọn wọn jẹ́ tẹ́rọ̀ fún. Àwọn ọlọ́pàá jẹ́ tẹ́rọ̀ fún àwọn oníṣẹ́ búburú. Àwọn NDA wọ́n jẹ́ tẹ́rọ̀ fún àwọn tó ń gbígbó tó ń ta igbó. Àwọn sójà wọ́n jẹ́ tẹ́rọ̀ fún àwọn tó ń ṣe insurrection. Àwọn tó ń survive peace and tó ń dissolve to peace and kí ni orúkọ ẹ̀ àwọn terrorists they are terror to them torí pé wọ́n ń ṣe iṣẹ́ ẹbí but ẹni tó yẹ pé you are law abiding wọ́n á máa lọ ń tiẹ̀ ni yes ẹ máa kà á. Ǹjẹ́ ìwọ ṣàìbẹ̀rù àṣẹ wọn ṣe èyí tí ó dára ìwọ sì gba ẹ̀yìn láti ọ̀dọ̀ rẹ̀. Ṣé eléyìí tó dára tó yẹ pé ìlú tó dáa ni àwọn tó bá ṣe dáadáa wọ́n á reward wọn. Yes ẹ máa kà á lọ. Nítorí ìránṣẹ́ Ọlọ́run ní í ṣe sí ọ fún rere ṣùgbọ́n bí ìwọ bá ń ṣe búburú bẹ̀rù nítorí kò gbé idà náà lásán. Ok òfin tán gbé sílẹ̀ yẹn àṣẹ tán fún àwọn ọlọ́pàá àwọn ìbọn tán kó dání yẹn ṣé wọ́n gbé dání lásán ni. Àwọn kan náà máa yàn án sí wọn ní yànbọn sí ẹ o ò ní jẹ́ ọ̀daràn ọmọ ẹ ò ní jẹ́ ọ̀daràn ọkọ ẹ ò ní jẹ́ ọ̀daràn
ìbọn tó ń gbé dání yẹn gbogbo nǹkan ìjà olóró ogun tí nàìjíríà rà ṣé wọ́n rà á lásán ni fún àwọn ta ni o àwọn olùṣe búburú àwọn ọ̀daràn ọgbà ẹ̀wọ̀n tí wọ́n kọ́ ṣé wọ́n kọ́ lásán ni ẹ ò sọ̀rọ̀ báyìí o detention tí wọ́n kọ́ ṣé wọ́n kọ́ lásán ni sẹ́ẹ̀lì ọlọ́pàá ṣé wọ́n kọ́ lásán ni kóńdó ọlọ́pàá ṣé wọ́n kọ́ lásán ni wọ́n rà á lásán ni rárá lórúkọ Jésù ìbáṣe ọ̀fẹ́ náà lọ síbẹ̀ ò ní lọ bẹ̀ lórúkọ Jésù ò ní rógun àkóbá o ò dẹ̀ ní rógun ẹjọ́ ó ti àwọn èèyàn ò sọ̀rọ̀ mo ní ò ní rógun ẹjọ́ yẹ́sẹ̀ máa kà á lọ hẹ́n. nítorí pé ìránṣẹ́ Ọlọ́run ní í ṣe olùgbẹ̀san láti iṣẹ́ ìbínú lára ẹni tí ń ṣe búburú nítorí náà ẹ̀yin kò gbọdọ̀ ṣàìmá tẹríba kì í ṣe nítorí ti ìbínú nìkan. ẹ kì í ṣe ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o wàá wá tẹríba fún ẹ kì í ṣe pé kó má bínú sí ẹ bọ̀ kàn ṣe fún ẹ̀rí ọkàn ẹ kájẹ gbà pé wọn ò rí ẹ mú ẹ̀rí yẹn á máa sọ pé o jalè ẹ̀rí yẹn á máa sọ pé o rú òfin ọ̀rú yẹn á máa sọ pé o tẹ òfin ìjọba lójú ìdí méjì tó ń láti òbí gangan nìyẹn yẹsẹ ká síwájú yẹ. ṣùgbọ́n nítorí ẹ̀rí ọkàn pẹ̀lú nítorí ìdí èyí náà lè ẹ ṣe san owó òde pẹ̀lú. ẹ máa sanwó òde owó tí gọ́ọ̀mẹ̀ntì bá ti gbé kalẹ̀ pé pay this one as you pay it. bàtà wá sí ọ̀dọ̀ Jésù tí wọ́n fẹ́ embarrass Peter tí wọ́n sọ pé ṣé kí lórúkọ ẹ̀ ṣé ọ̀gá yín máa ń sanwó òde kí ló ṣe gbà tó dọ̀dọ̀ Jésù kí ló sọ fún o. Give to Caesar what is Caesar. Àbí ní ọkọ tó sọ pé nìyẹn ó dẹ̀ sọ fún pé lọ sanwó orí tiẹ̀ àsìtàn mi kò dẹ̀ san tiẹ̀. That's how to live a peaceful life. O láti wà bí ọ̀daràn tó bá ti mú ẹ tán pọ́nìṣì ẹ gẹ́gẹ́ bí ọ̀daràn má sọ pé tìtorí kìsẹ́rì náà ṣe pọ́nìṣì ẹ o wọ́n pọ́nìṣì ẹ gẹ́gẹ́ bí ọ̀daràn ni. You are just like any other common criminal. Yes, ẹ bá kà á lọ hẹn. nítorí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n èyí náà ni wọ́n ń bójútó nígbà gbogbo nítorí náà ẹ san ohun tí ó tọ́ fún ẹni gbogbo. ẹni gbogbo yes. owó òde fún ẹni tí owó òde ṣe tirẹ̀. owó ilé náà fún ẹni tó ń ṣe mo ní ká san owó ilé fún onílé ẹ ò sọ̀rọ̀ báyìí o ẹ̀yin tí ẹ yálé gbé ẹ san owó ilé fún o ẹ dẹ̀ san owó òde fún o olówó òde yes pray that o ní sanwó ẹkún lórúkọ Jésù. Yes, kò sí ọ̀rọ̀ sentiment yìí mẹ́. If you don't have the money, pray, God will provide for you. Ṣé kò mọ̀ pé kìrìsìtẹ́nì ni mí kíní rárá sentiment ni gbogbo ìyẹn. O rẹ́ǹtì ilé san owó ilé yẹn, ọjà tó rà sanwó ọjà tó rà. O ní ṣe aláìní lórúkọ Jésù. Mo ní o ní ṣe aláìní lórúkọ Jésù. That is not Christianity o. Oh nobody nothing. Yes, ẹ máa kà á lọ, yes. owó bodè fún ẹni tí owó bodè ṣe tirẹ̀. Yes. ẹrú fún ẹni tí ẹrú ṣe tirẹ̀. ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. ẹ má ṣe jẹ ẹnikẹ́ni ní gbèsè ohun kan. ohun kan yes. bí kò ṣe pé kí a fẹ́ràn ọmọnìkejì ẹni. nítorí ẹni tí ó bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀ ó kó òfin já. ó kó òfin já yes. nítorí èyí ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà. ṣé ti bọ́ mọ́ Christian life la ń sọ yìí o gbúdọ̀ ṣe ni. o gbúdọ̀ ṣe kí ni o gbúdọ̀ ṣe yes. o kò gbọdọ̀ pa ènìyàn. o gbúdọ̀ jalè o gbúdọ̀ jẹ́rìí èké. ìwọ kò gbọdọ̀ jalè. ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké. ìwọ kò gbọdọ̀ sojú kòkòrò. bí òfin mìíràn bá sì wà a kó pọ̀ nínú ọ̀rọ̀ yìí pé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. ìfẹ́ kì í ṣe ohun búburú sí ọmọnìkejì rẹ̀ nítorí náà ìfẹ́ lè àkójá òfin àti èyí bí ẹ ti mọ àkókò pé ó ti tó wákàtí nísinsìnyí fún yín láti jí lójú oorun. torí Jésù ò ní pẹ́ dé ló ń sọ gbogbo àwọn kan ní ká máa ṣe yẹn ẹ jí lójú oorun yes. nítorí nísinsìnyí ni ìgbàlà wá súnmọ́ etílé. ó súnmọ́ etílé. ju ìgbà tí àwa ti gbàgbọ́ lọ òru bù kọjá tán ilẹ̀ sì fẹ́rẹ̀ mọ́ nítorí náà ẹ jẹ́ kí a bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀ kí a sì gbé ìhámọ́ra ìmọ́lẹ̀ wọ̀ jẹ́ kí a máa rin ìrìn títọ́ bí ilé ọ̀sán
ọ̀sán kì í sì ṣe ìréde òru àti ní ìmutípara kì í ṣe ní ti ìwà èrí àti wọ̀bìà kì í ṣe ní ìjà àti ìlara ṣùgbọ́n ẹ gbé Jésù Kristi Olúwa wọ̀ kí ẹ má sì pèsè fún ẹ má sì ṣe pèsè kẹ má sì ṣe pèsè fún ara láti máa mú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ ṣẹ. that's Christian life ni ẹ o Christian kí ni o life so ó ì continue o kó lọ kà á nílé Jésù àrùn wà there is a Christianity wà Christian life Christian life wà ìgbà tó bá gbé life yẹn ìgbà yẹn ló tó ṣe qualify to be called a Christian gẹ́gẹ́ bí ó ṣe sọ nígbà tí wọ́n rí wọn ní Antioch tí wọ́n rí wọn láti àwọn ìgbà yẹn náà fi pè wọ́n ní Christian àìsàn wa pé ẹni tó jẹ́ Christian lẹ́nu tó pé ó ti fi ara ẹ̀ rúbọ ààyè mímọ́ tó dẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà Jésù á ràn wá lọ́wọ́ ẹ ò dá mo ní Jésù á ràn wá lọ́wọ́ so Christian and Christian life so wàá bẹ̀ sí wa máa wò ó gbogbo àwọn kátàkà sílẹ̀ yẹn o ní láti ní anything against ẹ̀ o ní láti query ẹ̀ it's a gospel truth ẹni bó ṣe máa rí nìyẹn o ṣé wọn pé ẹ̀yìn náà wá kọ́ sí gbà tán ti ṣe iṣẹ́ pátápátá tán ti ṣe iṣẹ́ gbà tán ti ṣe everything wọ́n á sọ pé now that you are a Christian àwọn nǹkan tí a máa rí tó yẹ ká rí lára Kristẹni lélẹ́yìn Jésù á ràn wá lọ́wọ́ praise the Lord mo ní praise the living Jesus so ẹ yẹ ká lọ síbi àwọn tó bá ní ìbéèrè. You are talking about a Christian life. So, ó lè jẹ́ ìbéèrè mìíràn lórí nǹkan mìíràn. So, àti Christian life. No question? Yes? Praise the Lord. Mo fẹ́ béèrè pé kí ni ìyàtọ̀ ẹ̀bùn àti talent? Mi ò gbọ́. Mo fẹ́ béèrè pé kí ni ìyàtọ̀ ẹ̀bùn àti talent torí mo wò pé ẹ̀bùn pé bí tí wọ́n bá fún yàn lẹ́bùn kò yẹ kí yàn tún máa retí nǹkan míì lọ́wọ́ ẹni tó ń fún but èmi wá rí báyìí pé Ọlọ́run sọ pé òun fún àwọn Bíbélì sọ pé òun fún àwọn kan ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ ẹ̀bùn ìfèdèfọ̀ but ní Matthew chapter 24 yẹn ó sọ fún wọn wípé àwọn fún ọ ní talent ọlọ́dẹ̀ ń retí èrè ní ọwọ́ wọn wọ́n fẹ́ bèrè pé kí ni ìyàtọ̀ talent àti. Praise the living Jesus. Mo ní praise the living Jesus. Àwọn kan wà jọ pé naturally they are gifted in certain area. O get it kasi mo sọ bẹ́ẹ̀. Naturally ní area yẹn wọ́n ṣe kí ni o. Ọlọ́run wọ́n ní talent yẹn wọ́n lẹ́ni tó ní talent fún láti máa sáré wọ́n lẹ́ni tó ní talent láti máa jump amen praise the living Jesus wọ́n lẹ́ni tó ní talent láti kọ orin wọ́n lẹ́ni tó ní talent music oríṣiríṣi talent ló wà talent naturally èèyàn máa ní kíni o ó máa ní talent. But eléyìí gift tá à ń sọ yìí spiritual ó jẹ́ ti ẹ̀mí ẹ̀bùn ìfèdèfọ̀ wà ẹ̀bùn ìfúnni wà ẹ̀bùn evangelism wà Ọlọ́run tó lè fún ẹ ní ẹ̀bùn tọ́lọ́run bá fún ẹ ní ẹ̀bùn láti jèrè ọkàn talent tó níyẹn ó ẹ̀bùn praise the living Jesus talent tó níyẹn á ṣe kí ni o ó lè ẹ̀pù ẹ̀ láti lò èrè ọkàn tó lọ́n sọ pé kó jẹ yẹn there are many ways tó fi lè jèrè ọkàn ó lè jèrè ẹ̀ through drama ó lè jèrè ẹ̀ through music ó lè jèrè ẹ̀ through song ó lè jèrè ẹ̀ pẹ̀lú ìfẹ́ ó lè jèrè ẹ̀ pẹ̀lú fífúnni praise the living Jesus so but if tẹ́lẹ̀ tá à ń sọ talent tí wọ́n sọ pé wọ́n fún ọ nínú bíbélì yẹn ó dẹ̀ bí ẹ̀bùn gọ́gọ́gọ́gọ́ nìyẹn ó ní kán máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ bóyá fún ẹ ní ẹ̀bùn prophet ó lè jẹ́ pé ẹ̀bùn prophecy ló fún ẹnìkan máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ but ìgbà tó wá ń lo ẹ̀bùn yẹn bóyá ó wá bẹ̀ sí lò fún ara ẹ̀ ó bẹ̀ sí ń pa owó wọlé
whereas ìdí tọ́lọ́run fi gbogbo ẹ̀bùn tí wọ́n fún tọ́lọ́run máa ń fún ìyẹn tájẹ̀tì kan ni just one target ni ọlọ́run kó ṣe kí ni o tó ní láti jèrè ọkàn àwọn tó lè jèrè yẹn láti establish wọn láti mature wọn láti jẹ́ kán grow kán wà nínú Kristi gbogbo ẹ̀bùn tí wọ́n fún ènìyàn pátá ọlọ́run fún ènìyàn pátá just one target one focus ni praise the living Jesus but tó bá ti lo anything outside that one àbí kó tiẹ̀ máa lo àtọ̀ ìyẹn ló máa gba ìdálẹ́bi so gbogbo ẹ̀bùn tá a fún wa yẹn ọlọ́run máa ṣe kí ni o á béèrè pé gift tí mo fún ẹ lélẹ̀ gbàtà bá bẹ̀ sí ń kà lọ́wọ́ àárín gift of administration wà gift of prophecy wà gift of ìní wà speaking gbogbo eléyìí tá a fún ẹ yẹn ni for the maturing of the body of Christ for the establishment of Christ òdì tá a fi fún ẹ ní ẹ̀bùn yẹn gẹ́gẹ́ nìyẹn pé wọ́n fún ẹ lọ́wọ́ wọ́n ṣe everything secondary nìyẹn but in most cases focus ó làwọn míì náà fi pa their first thing ni focus ọlọ́run tó fún ẹ ní ẹ̀bùn yẹn tó yẹ pé full time ni bóyá ó sọ pé tíṣà ó mọ̀ bó ṣe máa bọ́ ṣe kó ló gbé iṣẹ́ fún ẹ so God will help you in Jesus' name. Praise the Lord. Hallelujah. Ní Romans 12 yẹn. Okay. Ní verse 19 and 20 yẹn. So ní 20 yẹn ó ní olùfẹ́ ẹ má ṣe gbẹ̀san ara yín ṣùgbọ́n ẹ fi àyè sílẹ̀ fún ìbínú nítorí a ti kọ pé Olúwa wípé tèmi ni ẹ̀san èmi ó gbẹ̀san èmi ó sì gbẹ̀san tèmi ni ẹ̀san èmi ó gbẹ̀san so ibi ẹ fàyè sílẹ̀ fún ìbínú yẹn that means pé tá bá rí inú a lè bí àbí. Amen. Amen. Yes. Tí ẹ bá ìgbésẹ̀ ni number one àwọn akọ́ ṣẹ́ wàá bínú ìbínú yẹn bẹ́ẹ̀ kí ló wá ṣe amen ìgbà tí inú bá bí ẹ yẹn ṣé á wá lìdí sí pé kó gbẹ̀san rárá òun náà sọ pé èèyàn lè bínú but bínú má ṣe ṣe kí ni o má ṣe ṣẹ̀ ìbínú yẹn tó bá ti wá gbé ìgbésẹ̀ láti wá ṣe kí ni o gbẹ̀san ó ti bọ́ sí ẹ̀ṣẹ̀ kò sẹ́ni tán lè gbá létí kó sọ pé kó wá mẹ̀sìn rẹ́rìn àbí kán shit àbí kán ṣe nǹkan sí inú naturally ṣe kí ni o inú abi ọtí ìgbà tí inú bá bí wá sọ pé kò sí ni kò mẹ́ni tó ṣe sí ẹgẹ́ tìkan tí mo sọ pé kò mẹ́ni tó ṣe sí pé a rí pé tó bá wá tó bá sì wá gbé ìgbésẹ̀ yẹn ọlọ́run àwa ṣe kí ni o and unfortunately ẹni tó fẹ́ gbẹ̀san ọwọ́ ẹ̀ wá lè le jù ẹ lọ àwa di ìyá ọ̀nà méjì kó má tiẹ̀ lè ó lè má lè káwọ́ ẹ̀ ẹgẹ́ nìkan tí mo sọ but ọlọ́run wá sọ pé tèmi ni ẹ̀san ó dẹ̀ wá sọ pé definitely máa gbẹ̀san pé ohun tó ṣe sí ẹ̀yẹn kò lè ṣe gbé so Jésù àrùn yes. ní 20 yẹn. yes. ó ní ṣùgbọ́n bí bá ń pa ọ̀tá rẹ̀. mi ò gbọ́. ó ní ṣùgbọ́n bí ebi bá ń pa ọ̀tá rẹ̀ fún ní oúnjẹ bí òǹgbẹ bá ń gbẹ fún ní omi ní ṣíṣe bẹ́ẹ̀ ìwọ kó ẹyin náà lè ní orí. so nǹkan tí mo fẹ́ bèrè ní ibẹ̀ yẹn. yes. because as a Christian bí Kristẹni méjì irú bí Ayọ̀ ṣe wà báyìí ó ṣẹ̀ mí ó ṣe nǹkan tó bí mi nínú mo dẹ̀ mọ ìhà táwa méjèèjì jọ kọ síra wa bòtí torí ìbínú yẹn Káyọ̀ wá sọ pé abọ́ tó fi fún mi lóúnjẹ yẹn lúwo sí tí mo dẹ̀ mọ̀ pé ebi máa ń pa ọlọ́ta Ayọ̀ yẹn so tí ebi yẹn bá ti wá ń pa táwọn èèyàn bá mi pé ṣebí èèyàn ẹni lọ fún náà èmi á sọ pé láíláí pé mi ì ní fún so ṣé ẹ̀ṣẹ̀ nìyẹn àbí mo gbẹ̀san nìyẹn. mo gbẹ̀san nìyẹn amen inú praise the living Jesus ẹni tó ṣe ẹ́ tó ń fún lóúnjẹ tó ń ṣe gbogbo ẹ̀ kì í ṣe pé bóyá o deliberate ń ṣe ẹ́ ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ọlọ́run kan ló kàn bá wa summarize ibẹ̀ yẹn wípé
bí ó ṣe ń lékun sí ẹ tó ń léjò sí ẹ tó ń lékun sí ẹ pé wàhálà ló jẹ́ lọ́rùn ẹ̀ conscience gan máa conflict ẹ̀ nǹkan tí bíbélì kan sọ nìyẹn tí ẹ ní pé òótọ́ lọ́n sọ pé kó ṣe ni òun ni kó ṣe Jésù á ràn wá lọ́wọ́ mo ní òun ni kó ṣe àní àwọn tó ń sọ yìí o praise the living Jesus mo ní praise the living Jesus place is not referring to brethren kì í ṣe àwọn ará Congo ló ń sọ fún ó sọ fún àwọn outsider ó lè máa lépa ẹ sí ibi everything bó wá lóore kó ṣe fún gbàdúrà fún kó fi ilẹ̀ tó bá di ọmọ Ọlọ́run kan ìwọ fúnra ẹ̀ kọ́ ló máa ja ìjà ẹ Jésù là máa jà fún ẹ Ọlọ́run wa sọ pé òun á gbẹ̀san o fúnra ẹ̀ ṣe kí ni o má fúnra ẹ̀ gbẹ̀san Jésù á ràn wá lọ́wọ́ o tó kàn ń sọ níbẹ̀ ni gé praise the Lord. Praise God. Ìbéèrè mi ni pé tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo máa ń ka novel mo máa ń kàwé oríṣiríṣi but tí n bá ti wá ka Bible yẹn sà ó máa ń difficult fún mi number 1 kì í yé mi number 2 kí n tó ka chapter kan á ti sú mi but tí n bá jókòó ti novel tí ò ń ṣe ti ọ̀rọ̀ Bible either English or Yorùbá mo máa ń rí ka dáadáa. Be delivered in the mighty name of Jesus. Amen. You are delivered today in the mighty name of Jesus. Amen. Receive the Spirit of God in the mighty name of Jesus. Amen. Ẹ̀mí mọ́ kó balẹ̀ ẹ. Amen. Mo ní ẹ̀mí mọ́ kó balẹ̀ ẹ. Amen. Gbogbo àrékérekè Sátánì yẹn àbàjẹ́. Amen. Mo ní àbàjẹ́. Amen. Àṣẹ ẹ níyè. Amen. Mo ní àṣẹ ẹ níyè. Amen. Mo ní àṣẹ ẹ níyè. Amen. Ẹ̀mí mọ́ gan is the author of the Bible. Ẹ mọ̀ yẹn lórúkọ Jésù kó gbàkóso ọkàn ẹ. Amen. Kó máa fi òye ọ̀rọ̀ yẹn kó máa fi yé ẹ. Amen. Just like the Ethiopian eunuch. Ọlọ́run ó ṣí aṣọ ìbòjú kúrò lójú ẹ̀ ìyè ẹ̀ ṣí lórúkọ Jésù ìyè ẹ̀ kó ṣí lórúkọ Jésù. Adúpẹ́ nítorí pé ó ti rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù ni a gbàdúrà. Amen. Ìdáhùn ìbéèrè yìí nìyẹn. Yes. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Yes. Praise the Lord. Hallelujah. Kì í ṣe question mo fẹ́ béèrè so lórí ọ̀rọ̀ tí mọ́mí wa sọ lẹ́ẹ̀kan. Okay. Praise the Lord. Hallelujah. Ṣẹ́rí ní ilé tí mò ń gbé so ilẹ̀ yẹn wọ́n máa tó tì mí yẹn wọ́n ti sú ilẹ̀ yẹn wọ́n ti gégégégé mo ṣàṣọ pé Ọlọ́run ló fún mi o anywhere tí wọ́n bá ti gé dé kí wọ́n máa gé ká tó débẹ̀ wọ́n plant ọ̀gẹ̀dẹ̀ yẹn ó wá sí side wa now ìgbà tí a kọ́lé tó a ti wà ń bẹ̀ ọ̀gẹ̀dẹ̀ yẹn wá produce ó wà ní side wa o torí pé òun ló gbé ọ̀gẹ̀dẹ̀ yẹn ó ti pọ́n mọ́mí pressure ti sọ pé yẹ ká gé ọ̀gẹ̀dẹ̀ yẹn láàárọ̀ ọjọ́ yẹn so ká tó dé láti ibi iṣẹ́ ó ti gé ọ̀gẹ̀dẹ̀ yẹn ó wá gé lára ẹ̀ ó wá gbé fún àwọn pressure pé kí wọ́n fún wa ìgbà tí mo dé mo wá rẹ́rìn pé èmi tí ó ní ọ̀gẹ̀dẹ̀ màmá yẹn ó gé ọ̀gẹ̀dẹ̀ yẹn mo wá sọ pé mọ́mí pressure wá sọ pé no pé mo wá sọ pé ṣé ta ló gbé ọ̀gẹ̀dẹ̀ yẹn. kì í ṣe mi ló gbìn but ilẹ̀ mi ló wà. ìgbà tí o ti gbẹ ẹ má sọ̀rọ̀ yín náà. tó bá arrest ẹ máa win o torí ilẹ̀ mi ló wà so mo wá sọ pé no as a Christian báwo lẹ ṣe máa sọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n máa gbà ẹ́ gbọ́ so wọ́n á mú ẹ ní mùmú they will call you foolish person
you understand so mo wá lo ọgbọ́n mo wá lọ bá mama ó dà pé ẹ gbọ́ ìgbà tá a sọ̀rọ̀ láàárọ̀ ẹ pé ká gé ọ̀gẹ̀dẹ̀ yẹn ó ní ẹ kọ̀ gé ọ̀gẹ̀dẹ̀ yẹn ó dà pé ẹ gbọ́ o mo wá rẹ́rìn mo wá sọ pé mama mo ní mo ti sọ tẹ́lẹ̀ pé ọ̀gẹ̀dẹ̀ yín ẹ filẹ̀ fún wa pé kì í ṣe yín ló máa gé ọ̀gẹ̀dẹ̀ yín mọ́ o mo ní mama mo ní but yes mo ní but from today o mama ọ̀gẹ̀dẹ̀ yẹn filẹ̀ fún wa ẹ má gé mọ́ o ó wá rẹ́rìn ó wá sọ pé láti inú ẹ̀ ó wá sọ pé okay pé ó ti yọ̀dá pé ó ò ní gé mọ́ ṣe rí Christian ọgbọ́n ni ọgbọ́n la máa lò they will call you fool o but we must a gbọ́dọ̀ mọ nǹkan tá a ṣe. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Dáàdì lórí ọ̀rọ̀ tá à ń sọ pé Ọlọ́run sọ pé tòun ní ẹ̀san yìí kí ni ọ̀rọ̀ yẹn ó ní agbára o because incident kan ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ sí mi sí sàkání mi mo kàn wò ẹni yẹn ó dà pé ó wò mí pé kí ni mo já mọ́ pé kí ni mo jẹ́ ó dẹ̀ ló ìdá ẹ̀ bẹ̀tẹ̀ ọjọ́ yẹn mo kàn wò títí mo wá níwẹ̀ tó bá ti ṣe tiẹ̀ ni pé kọ́lọ́n kó ṣèdájọ́ mo kàn kúrò ńbẹ̀ ni bẹ̀tẹ̀ ohun tó wá ń ṣẹlẹ̀ báyìí dáàdì ẹ̀rù wá ń bà mí ó ní agbára gidi so kí nìyẹn pé kọ́lọ́n sọ pé tòun ní ẹ̀san yẹn kí nìyẹn ó ní agbára ẹ̀rù gan tó wá ń ba èmi fúnra mi torí ọ̀nà tọ́lọ́run fi ń gbẹ̀san yẹn ó ti lágbára jù dáàdì so kí ni téèyàn lè ṣe. kò sí ìyàn tẹ́ lè ṣe Yorùbá ti ń pè ó ní ògbèjà kẹ́rù ó bá oníjà kò sí ìyàn tẹ́ lè pa ẹ̀ amen ẹ̀yin kọ́lẹ̀ tọ́yẹ́pẹ́ ilẹ̀ fẹ́ lù ú báyìí a sọ pé àdẹ̀wọ̀ yín ó láṣẹ nǹkan tá à ń sọ nìyẹn kò sí ìyàn tẹ́ lè sọ amen ẹ máa gbàdúrà fún dáìsọ Jésù àrùn wà lọ́kọ́lọ́ ṣàánú fún kó nǹkan kó bá Jésù pàdé. Praise the Lord. Hallelujah. My question is not from today's message. But question tí mo fẹ́ béèrè kì í ṣe lórí ọ̀rọ̀ tí ó yá béèrè torí ta. Kí ọ̀rẹ́ méjì wà kí wọ́n ní misunderstanding. Kí wọ́n ní misunderstanding. Okay. For example na Kemi àti Bra Ọlá ní misunderstanding báyìí. Okay. Kí n máa take ọ̀rẹ́ lọ títí bọ̀ kí wá láàlá kí n máa rí wọn lójú oorun kọ́ máa oppress mi lójú oorun is that means pé wọ́n jàjẹ́ ni because ó máa ń ọkọ̀ pé bí àìní ẹ jàjẹ́ or something like that. Amen. ó lè yẹ pé nǹkan tó rò sọ́kàn gan ló ń ṣẹlẹ̀ sí ẹ lójú oorun amen. ìgbà tó mú gàrí tó wá rí mọ́ pé ó já lu odò ní ojú oorun praise the living Jesus. And another thing ni pé tó yẹ pé ọmọ Ọlọ́run bí ó kíṣẹ́ là ń wò ó tó yẹ pé ọmọ Ọlọ́run ni ó lójú ẹni tó lè bá ṣe ọ̀rẹ́ o ó lè jẹ́ pé òótọ́ ni o ẹ̀gẹ́ tìkà tí mò ń sọ bákan méjì ni ìyẹn omi gbé bóyá ó ní nǹkan tí mo kàn ń sọ ni pé tó yẹ pé ọmọ Ọlọ́run ni ó lójú ẹni tó lè bá ṣe ọ̀rẹ́ tó bá yẹ pé ọmọ ayé ni irú bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ so ọmọ Ọlọ́run máa ń bá ṣe ọ̀rẹ́ kí pé ọ ò bá ẹni yòókù ṣe ọ̀tá ò bọ̀tọ̀ ọmọ Ọlọ́run èèyàn máa bá rìn Jésù á ràn wá lọ́wọ́ mo ní Jésù á ràn wá lọ́wọ́ so tó bá jẹ́ pé number one ni pé tó bá jẹ́ pé òótọ́ ló ń rí bẹ́ẹ̀ ìwọ gan fún ẹ wà á tún ara ẹ because tó bá tiẹ̀ wá lójú oorun kan kò yẹ kó lè máa rìn ẹ mọ́lẹ̀ ó mi pé agbára ẹ ju agbára ẹ nìyẹn ìwọ gan fún ẹ ò nídìí agbára Ọlọ́run Jésù á ràn wá lọ́wọ́ ṣé o ti. Praise the Lord. Hallelujah. lórí ọ̀rọ̀ ìgbé ayé kìrìsìtẹ́nì mo fẹ́ bèrè lórí gẹ́gẹ́ bí irú èmi báyìí kí n gbalé tó wá jẹ́ pé àgbà tí mo ti gbalé yẹn tí kò sí ìfọkànbalẹ̀ ìjà lójoojúmọ́ ẹjọ́ lójoojúmọ́ ókè kí wá sọ fún ẹnìkejì mi pé ilé tí mo gbà yìí o kò sí ìfọkànbalẹ̀ ń bẹ o ìjà ni mo dẹ̀ fẹ́ kúrò kó ẹnìyẹn wá sọ fún mi pé tìbí kìrìsìtẹ́nì ni ẹ́ o ní láti máa fara dà ní ojú Jésù ń rí ìkó tó nídìí ẹ̀ láti rí náà lórí yẹn gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì ṣé irú ẹni yẹn kó máa fara dà lọ ni àbí bó ṣe wà lọ́kàn yẹn pé kóun kó kúrò yẹn àbí kó kó kúrò. Praise the living Jesus. àwọn kan wà tó yẹ pé tó bá ti da ẹ̀wọ̀ pẹ̀lú ènìyàn pọ̀ tí ẹ ò rójú tiẹ̀
ọlọ́run lèèyàn máa ń rìpọ́ọ̀tù sí wàá mú kéèsì yẹn lọ sí ọ̀dọ̀ ọlọ́run praise the living Jesus mo ní wàá mú kéèsì yẹn lọ sí ọ̀dọ̀ ọlọ́run ok kí and then agbára ẹni yẹn kò tí ì tó a sọ ní ọjọ́ wo la tiẹ̀ sọ ok mo rò pé the last Bible study tá a ṣe pé Peter slept like a baby last week àbí láàrin ogun he slept like a baby a bá lànà kọjá òun á wà pẹ̀lú wa bó lọ sílé mi gan kò síbi tí ò sí ogun kò síbi tí ò sí wàhálà Jésù á ràn wá lọ́wọ́ so olójú ẹni tá a sọ wípé ẹ dúró síbẹ̀ yẹn ó ní láti jẹ́ pé ẹni tó ní àṣẹ lórí èèyàn ni tí ọkọ èèyàn bá sọ pé ibí ni kò sì dúró sí o tó bá ti lè kẹ́rù ẹ tó kúrò ńbẹ̀ kí ló ṣe o ó kọ́kọ́ ẹ sílẹ̀ nìyẹn so àwọn nǹkan wà tó jẹ́ pé ó máa ń wà complicated bẹ́ẹ̀ yẹn ọlọ́run lè yàn máa ṣe kí ni o you go and report you to God o tó ṣẹlẹ̀ lélẹ́yìn o mo dẹ̀ fẹ́ ní àlàáfíà ọmọ mi dẹ̀ ní láti ní àlàáfíà ìkàkọ́ ò gbúdọ̀ sọnù lára ọmọ mi èmi gan fúnra mi ò gbúdọ̀ sọnù ọlọ́run ló máa rìpọ́ọ̀tù fún tó bá fún ààrẹ gbé ìgbésẹ̀ ní ìgbésẹ̀ lẹ́yìn ọlọ́run á ṣe kí ni o á kàn máa wo ẹnìyẹn ni Jésù á ràn wá lọ́wọ́ so ọlọ́run ló lè yanjú irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ praise the living Jesus tí ọ̀nà èèyàn bá wo ọlọ́run ọ̀tá ẹ̀gàn ó lè ṣe kí ni o wọ́n lè jọ máa gbé ìgbé àlàáfíà so ọlọ́run amen bí situation bá ṣe rí ni ló máa ń determine grace tọ́lọ́run máa fún ènìyàn bí situation bá ṣe rí ló máa ń determine tó bá jẹ́ ọmọ ọlọ́run mọ situation tó ń là kọjá grace tó fún Shadrach àti Abednego kò fún àwọn ẹlòmíràn ó mọrú ohun tí ó wà níwájú wọn the same grace náà ló fún Daniel ìwọ tó mọ̀ pé wọ́n sínú òkìnnìún so grace tó fún grace máa ó ṣe kí ni o ó máa appreciate ni from grace to grace ni great grace wà so bí ìṣòro yẹn ṣe tó ọlọ́run mọ ibi tí àwọn kan wáyé pé nígbà tó ń sọ ní Revelation àwọn churches yẹn ó ní ìkan wà ní ẹ̀kọ́ta Sátánì gangan àwọn pẹ̀lú Sátánì náà jọ múlẹ̀ ọlọ́run dẹ̀ fún wọn ní grace to leave that place wọ́n dẹ̀ ń gbé ìgbé ayé wà mímọ́ so amen so ọlọ́run ó mọ marriage ẹni tó tough ó mọ ọkọ ẹni tó tough ó mọ ibi tí turbulent situation wà grace tá fún ẹnìyẹn á ju eléyìí tá fún ẹlòmíràn tó jẹ́ pé kọ́pàǹtì ni ọ̀rọ̀ òun àti ọkọ ẹ̀ so situation ló máa ń determine fún grace ọlọ́run á fún ènìyàn so ohun tó a máa béèrè fún náà ni kí ni o oore ọ̀fẹ́ tó tó wàá dẹ̀ máa report fún ọlọ́run Jésù á ràn wá lọ́wọ́ àkókò wa ti dé praise the living Jesus mo ní àkókò ẹ jẹ́ ká dìde dúró amen jẹ́ kí lè bá ọ.